Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ kú òru, ẹ kú àìjì, according to the time ní gbogbo tẹ́ bá ní gbogbo àgbáyé. Kọ́hìndé Lálónpé ló ń sọ̀rọ̀, Lálónpé ò sí ilé. Ẹ mọ̀ tún kú etí gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì, kí ló dé? Ọ̀rọ̀ ọmọ skul la sì ń sọ. Báwo yẹn ṣe máa dé báyọ̀ láyọ̀ àtàlàáfíà, wọn ó dẹ̀ dé lágbára Ọlọ́run Olódùmarè. Wọn ò ní kú sọ̀hún. Abiyamọ, a kú ọ̀rọ̀ ọmọ. Ẹ tún wá fi ẹlẹ́, ẹ tún wá fòfẹ̀ lórí ti Láńrè Omiyinka. Kí ló dé? Kí ló dé? Kí ni Láńrè ṣe fún yín? Kí ló gbà lọ́wọ́ yín? Kí ló gbà lọ́wọ́ yín? Ẹ já ọlọ́rọ̀ bàbá Ìjẹ̀ṣà. Bí ẹ bá ní ogun, ṣé ẹ fẹ́ kó kúrò ní ogun mọ́? Ẹ ń lọ jìyà ní ìyà tí ò mọ̀dí ọlọ́mọjà jìyà tí àmì mọ̀dí. Ìyà ìmọ̀dí ọlọ́mọjà jẹ́. Ó lọ jìyà tí ò mọ̀dí. Ó lọ ó dé. Ọlọ́run wá fún ní egungun ha ẹ̀. Ó fún ní ẹni bí ọkàn ẹ̀. Ẹ tún ní kó fòkó dìde. Ẹ tún ní kó fòkó ní ìṣó. Kí ló dé? Barrister ni mo ráyè mo sáfáyé o, mo ráyè mo sáfáyé. Mo ráyè mo sáfáyé o, mo ráyè mo sáfáyé. Ẹ̀rù má bà mí, mo ráyè mo sá, ẹ̀rù má bà mí o, ìmúnú rí ọmọ Àdámọ̀. Mo ráyè mo sáfáyé. Ọlọ́run ọba lọ́mọ orúkọ tó dára o, kó tó sọ pé ayé láyé ń jẹ́ o. Ọlọ́run ọba olómọ orúkọ tó dára tó fi sọ ní ayé ní ayé. Àgàgà gbogbo ìlú Yorùbá ló burú jù. Yorùbá wá. Yorùbá ronú o. Haúsá ò kì í ṣera wọn báyìí. Haúsá máa ń fara mọ́ra kọ́rọ́mọ̀ ìyá wọn báyìí. Ó ṣe tí ò dá báyìí. Wọ́n máa fà mọ́ra ni. Wọ́n máa bò ní. Kì í ṣe ti Yorùbá o. Gbogbo ẹ̀ tó bá ń ṣe rere láyé, tó bá ń ṣe ohun tó dáa. Ọmọ Yorùbá wọ́n fẹ́ kó kọsẹ̀, wọ́n fẹ́ kó jábọ́ káwọn lè débi tó ń lọ. Ọlọ́run dẹ̀ ni ọba tó ń gbéyàn débi gíga. Ẹ fi Láńrè Omiyinka sílẹ̀. Ẹ jẹ́ ó jèrè wàhálà tó ṣe. Kí ló dé? Ẹ ti rò pé kò ní ṣe rere. Ẹ ti rò pé kò ní rọ̀nà àbáyọ. Èèyàn tí wá ní o. Èèyàn wá ní o. Omi kan náà ládẹjọ mu. Ìjẹ̀ṣà mọ́dún mọ́ panadà. Ọmọ ilé ní àtẹ́kọ̀ọ́, ọmọ ilé ní ẹwẹ́lẹ́. Èso ọmọ gẹ̀dẹ̀ ṣe lálẹ́ jẹ̀yẹ́ ló ń jẹ́. Ó ti wá dúró báyìí. Ó ti wá dúró láti ṣe rere. Olúwa ti gbé débi tó ti máa ṣe rere. Ìyàwó wa yẹn ti bímọ fún wa. Ó dẹ̀ máa dúró ni. Ó ti máa dúró, kò dẹ̀ ní lọ. Ikú tó yáwó kò ní pa òun àti ọkọ ẹ̀ lágbára Ọlọ́run. Ibi tó bá wù yín ká ẹ kígbe gbà o. Ibi tó bá wù yín ní ibi lékeleke gbé ìfọ̀ṣọ́. Ẹyẹ àparò kó lè mọ̀ bẹ́ẹ̀. Àkírí di olókun, àkírí di ọlọ́ṣà. Ẹ lè rí di Láńrè Omiyinka. Ẹ lè rí di ẹ̀ láéláé. Wàhálà tẹ́ ti fi ṣe, ohun tẹ́ ti fojú ẹ̀ rí. Ọlọ́run ti fòpin sí. Ìbànújẹ́ ìgbé ayé ó ti dópin. Ìbànújẹ́ ti gbogbo náà dẹ̀ máa dópin lágbára Ọlọ́run. Ìwọ tó bá ti rojọ́ láyé Láńrè Omiyinka kiri, ó jì sọ́fìn ayé ni. Ó ò ní rí bá ti ṣe, ò ní rọ́nà gbégbà. Àfọ̀nrẹ́ báyìí kò ní gbókú tó wọ̀. Gbogbo tó bá fọwọ́ ẹ̀kọ́ jọba yóò máa dànù ni. Tó bá ti ro ti Láńrè Omiyinka ní rere tó tún ro ní láburú sí pé bẹ́ẹ̀ o tún fẹ́ kó tún lọ síbi tí ò dáa, kó tún lọ jìyà ìmọ̀dí mi. Ọlọ́run á bá mi mú gbogbo yín ẹ̀ ní ṣe rere láyé. Ẹ já olórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà. Ẹ fi bàbá Ìjẹ̀ṣà lọ́rùn lẹ̀. Èrò tara yín. Iṣẹ́ ò ká yín lára. Ẹ níṣẹ́, iṣẹ́ ò ká yín lára. Ẹ lọ síbi tó ti ń wá kúrá kẹ́ lọ wá kùsà. Tẹ́ bá bẹ̀ sí wá kùsà tẹ́ ń ṣiṣẹ́ látàrí títí dalẹ́. Ààrẹ yín ẹ̀ ní lè ṣe kankan mọ́. Ẹ̀yin bastard, ẹ̀yin bomb bastard yìí, ẹ̀yin ìkà ní ó yẹ kó kọ́kọ́ pa yín kó tó pa ejò ni. Ẹ kì í ṣe èèyàn gidi. Yorùbá ẹ já ọlọ́rọ̀ Láńrè Omiyinka. Mo bẹ̀ yín ni o. Ẹ rán tara yín bí tó ti, ẹ rán aṣọ yín bí tó ti yá.